ẹjọ́ fún àǹfààní àwọn tó ń kẹ́kọ̀ọ́ nítorí àwọn míín wà tó yẹ pé kò yé wọn ni wọ́n fẹ́ mọ̀ pé ṣé lóòótọ́ because nǹkan tó ń ti gbọ́ wípé àwọn kan máa fi bèbí sẹ́nu àwọn kan máa lọ sínú pipe wọ́n máa sọ̀rọ̀ sínú ẹ̀ ni ẹjọ́ bàbá kí làwọn àrídájú tẹ̀kàn lè sọ kó tó di pé a máa lọ wo ilé agbára yín tẹ̀kàn lè fi wọ̀n wá tẹ̀kàn lè sọ fún wa pé ọ̀sán ni tó wá confam ọ̀sán ni tó bá jẹ́ pé lóòótọ́ ni báyìí ni ó ṣe máa sọ̀rọ̀. ẹ jẹ́ kí n sọ ọ̀rọ̀ sọ yín fún yín díẹ̀ fún wọn tó ń lọ ilé ọlọ́sàn yìí tó ń pọ̀ sọ yín gidi ni kí n daṣọ bọ̀ ọ̀sán yìí kí n daṣọ bò mi ì dẹ̀ ní tú tán because mi ní jẹ́ káwọn oníṣẹ́ bí yẹn náà wọ́n ní lọ opportunity láti grab. bẹ́ẹ̀ni. ló máa fà tí níbi sọ̀rọ̀ níbẹ̀ ọ̀sán yìí kí n daṣọ bò kí n daṣọ bọ̀ ọ̀sán yìí lójú ṣùgbọ́n gbọ́ la mọ̀ pé igun ilé ni ọ̀sán yìí wà ló máa ń gbé yìí ló máa ń gbé mu tí bá ní kí n máa sọ nípa ọ̀sán yìí a fẹ́ fi àyílẹ̀ fọ́mọ oníṣẹ́ ibi ni o. òótọ́ ni bàbá. ẹni bá máa kẹ́kọ̀ọ́ nígbà tó bá wá sọ́dọ̀ wa tó wá fojú ara rẹ̀ mọ̀ pé eléyìí yàtọ̀ sí ti mo rí níjọ́ kìíní àná mo ló máa mọ̀ fún ara rẹ̀. ẹ ṣeun bàbá àwọn ẹ ti sọ fún wa pé ìgbà tí bàbá fẹ́ tán fẹ́ so ẹni bàbá sọ̀rọ̀ sí yín létí wọ́n sọ̀rọ̀ sí yín létí ọ̀tún àti òsì bẹ́ẹ̀ bàbá bọ̀ a fẹ́ wò pé ṣé yẹn tó láti jẹ́ kí ẹ di nǹkan tẹ́ ẹ dì lẹ́ni ni àbó láwọn nǹkan mi tẹ́yìn náà tún kọ́ mọ́ iṣẹ́ tẹ́ ń ṣe bàbá. ọ̀rọ̀ ọjọ́ kìíní àná tó sọ sí mi létí ọ̀rọ̀ ọ̀fẹ́ ni ọ̀rọ̀ wọn àgbà ni torí ó mọ̀ wípé ọjọ́ orí mi kéré sí nǹkan tó gbélẹ̀ fún mi ó mọ̀ pé ọjọ́ orí mi kéré tó bá ní kí n máa tún tó sọ lọ́jọ́ àná lẹ́ni ṣé mo lè rántí mọ́ ṣá ó wò pé òun fẹ́ gbé kí nílẹ̀ lè mọ̀ ẹ́ lọ́wọ́ káyọ̀ máa sì gbẹ̀mí rẹ̀ ibi tó òun ò dín fẹ́ kí ọmọ òun débẹ̀ ní ohun ìfẹ́ tó sọ sí tí ọ̀tún bí tó sọ sí òsì bí báyìí kọ́ wáyé má bàa káyàn kéde máa kí n má bàa jábọ́ níṣẹ́ yìí káwọn nílẹ̀ àwọn alálẹ̀ wọn lè máa bá fúnyàn sí òun ò rí ayé yìí lò dáadáa kọ́mọ òun gbé tó ti bẹ̀rẹ̀ yìí kì wá ọlá ọlọ́run àtọ́lá bàbá mi lèmi ń jẹ báyìí àti iṣẹ́ mi torí tí ò bá ṣe ti bàbá mi kí ni mo mọ̀ tí ń jí bí àtegbò àsìkò tí mo ní ti bí àtegbò gbogbo ọdún mo fi ń túlẹ̀ lọ́wọ́ wọn dúpẹ́ gbogbo ọdún mo fi ń gbàlẹ̀ mo mọ̀ lórí ìyẹn tó láyé ọ̀pẹ fún mi lọ́tọ̀ so tá a bá sọ pé ẹ ṣe é torí pé ọ̀rọ̀ tó sọ sí ní tíjọ́ kìíní àná so lè yẹ kí n ní agbára ni ó kọjá bí ó jù bẹ́ẹ̀ lọ nítorí pé ọ̀sán yìí tí mò ń lo ìṣìbọn òun ló ní tó bá tí ò bá filẹ̀ fún mi tó lọ́kọ́ tí ò gbé òṣàlẹ̀ fún mi tó ṣe kankan fún mi tó bá mi lẹ̀ bá tiẹ̀ lọ àwa là ń gbé ìwé ògùn gbogbo ìwé ògùn tí ó yẹ lómi bí ìwé ògùn tẹ́ máa ń gbé ni wípé àwọn bàbá jọ wọn ò ní kọ́ pé tó bá tó wá kọ́ pé síbẹ̀ oníbọ̀ṣe máa lò níbẹ̀ máa ṣe ìwà wa torí pé ó díwì àkáǹtì bàbá rẹ̀ ìyá rẹ̀ kan wá gbé wá ní ọ́fíìsì ògùn wà láì wọn olóògùn tó pọ̀ ń ta jù nísìn wọn máa lọ ṣiṣẹ́ yẹn fún ẹ bílífù wọn ni pé tó wọn bá ti ṣe bọ́lọ̀ ṣiṣẹ́ nígbà pé lóògùn ní pé ògùn táwọn ti ṣe táwọn ti dánwò tó ti ṣiṣẹ́ kó tó ṣe kó ṣe fẹ́yàn ògùn táwọn ti tẹ́sì wò lójú ẹsẹ̀ tó ti ṣiṣẹ́ là ń pè lóògùn ògùn tó ò ṣe tó wọn á fọwọ́ ẹ̀ sọ́jà fọkọ́ sọ́mà pé ó dájú ó ṣiṣẹ́ kọ̀ǹfàmù ni wà láìtọ́láì ó náà ní sàgbákùrú ibú ni gbogbo wọn wíyẹn ìdẹ̀sí náà ti mẹ́ babaláwo tẹ̀ ń wọ ní gbogbo ayé nìsín báyìí tó pàtó ní ṣègùn wa àti gbogbo ẹ̀dá àsìkò tó kù náà orí social media yìí bá ṣe sọ̀rọ̀ ààrẹ tó ń gbà ìbára rẹ̀ tí ó máa kọ́lẹ̀ nítorí tí ń wò bó ṣe ń dolóògùn nìyẹn ìdí nìyẹn tèmi ò kí gbogbo ẹnu sọ̀rọ̀ tán tí má máa sọ lórí ìdábí báyìí má sọ bí oní ẹni tí ò mọ ọ̀rọ̀ sọ tí ó lákàyè lórí kì í ṣe pé mi fẹ́ kọ́ kẹ́kọ̀ọ́ lára mi ṣùgbọ́n láti fi dẹ́kun wà bàjẹ́ fáwọn kan ni torí òótọ́ tẹ máa sọ lórí rédíò lórí social media yẹn àwọn onírọ̀ yẹn máa nílò fi jẹun fi ẹ́ńtà àwọn èèyàn àwọn kan máa náà máa ní afẹ́ sa oògùn bàbá wàláì ọlọ́run kẹ́mi mi ò lóògùn tá à ń sá ní ọjọ́ méje torí gbàgbọ́ mi ní ẹ sọ ọlọ́run pé tí n bá ní wọ ọlọ́run síjú àánú rẹ̀ wù mí ọlọ́run
mo ń gbà pé lójú ẹsẹ̀ fọlọ́ ní ṣíjú àánú wò mí bẹ́ẹ̀ lọ̀rọ̀ ògùn ṣe lè jẹ́ lọ́dọ̀ mi tó bá fi lè mú mi mú ewé báyìí tí má pò má gbé kí lè ń tó sú kó tó di ọ̀la tó di ọjọ́ kẹta gbọ́dọ̀ rí yàtọ̀ sẹ́wọ̀n. 21 days ni yóò tó dáhùn 55 days yóò tó dáhùn irọ́ ní bẹ́ẹ̀ lo oògùn kó jẹ́ lójú ẹsẹ̀ ni wọ́n tó lè fẹ́ sóògùn fẹ́yàn bèrè lọ́wọ́ làwọ̀ tó ń wálé ayé kó tó sóògùn wọ́n tó fẹ́ sóògùn fẹ́yàn bàbá nǹkan dín fún mi ó wá ní kó lọ mọ oye bí wá torí ìwé àtẹ̀gbọ́ tí wọ́n lè sí náà lóòótọ́ ó wá ní kó lọ mọ oye bí wá fi sóògùn ó wá lọ ọ̀sẹ̀ yẹn kò wá ṣiṣẹ́ ó wá padà wá sọ́dọ̀ bàbá ó sì ní kò yàtọ̀ náà ó wá ní òun bọ̀ ó wá ló bá ṣe àyẹ̀wò kan pé àwọn àgbàlagbà ní bẹ́lẹ́ ọ̀rọ̀ rẹ̀ ó yọ ọwọ́ kan ní bẹ́lẹ́ ọ̀rọ̀ rẹ̀ tó bá ṣe pé orí wọn burú ni àwọn òsì bá wú àwọn àgbàlagbà ní bẹ́lẹ́ ọ̀rọ̀ rẹ̀ kan tó ṣọṣẹ́ fọmọ ọlọ́mọ owó ẹnu bẹ́ẹ̀ jóná ló fọ ọ̀rọ̀ dọ̀tà wá nísì ká tó iṣẹ́ fẹ́ ní bọ́dì ìfà alẹ́ ká lọ ṣàwẹ̀ ìdànù fún ọlẹ́ ká lọ bọ́dí fún náà lẹ́ni ká lọ sí pọ́nà tó ti sì fokó tó ní kó bẹ̀rẹ̀ sí máa lo àwọn nǹkan ájò sára kó má dín kú bàbá kó má tún gbéra so ọlọ́run kẹwàá níbẹ̀ ọlọ́run kẹwàá gbogbo èyí tí àwọn ọmọ wa tó máa ń dààmú kiri yẹn a ní pé lójooṣì tẹ́ jókòó sí ìdẹ́tì gbà àgẹ́ tó kọ̀ lọ́dọ̀ tiwa ó jókòó sẹ́gbẹ̀ẹ́ mi báyìí ni ó sì gbà tó fẹ́ gbà ìsìnkú wa lọ tọ́ wa ní àwò rí o ìwà kọ́kọ́ tẹ̀sí ẹ̀ ìṣe bẹ́ẹ̀ wà dá fún bẹ́ẹ̀ lógo fẹ́ o wàláì tested okay standing ni ó wà. ẹ ṣeun bàbá ẹ ṣeun bàbá ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká béèrè lè lọ́wọ́ yín ẹ jọ̀ọ́ a rí pé oríṣiríṣi àwọn àdójúkọ kan lẹ ti ń rí lórí ayélujára ẹ ní sọ̀rọ̀ lọ́bẹ̀. tó pọ̀ okay tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ okay. Why? Okay. It's part of my experience. Okay, good. Ilé ayé ni now. Bẹ́ẹ̀ni okay ẹ ṣeun bàbá ẹ jọ̀ọ́ lákọ̀ọ́kọ́ akọ́kọ́ rí i pé ibi tí mi ti kọ́kọ́ rí yín ni lórí ètò Baba Solomon mo ti kọ́kọ́ rí yín bàbá tí mo rí pé ẹ̀ ń wá sí orí ètò yẹn láti jẹ́ kí Baba Solomon mọ̀ pé nǹkan bẹ nílẹ̀ Yorùbá àwa mọ̀ pé kò ń ṣe ara yín kọ́ lẹ̀ ń gbìyànjú láti fi hàn ṣùgbọ́n ẹ fẹ́ kí àwọn ọmọ Yorùbá mọ̀ pé agbára wà mo wá rí i pé bó ṣe lọ bó ṣe bọ̀ yẹn náà àti ìrí àrídájú láti orí ètò yẹn bàbá ẹ jọ̀ọ́ ṣé lè sọ fún wa bí ó ní eléyìí tá àríwò ni. Anyway náà ọ̀rọ̀ pọ̀ mbẹ̀ ṣókí dídẹ̀ lọ bẹ oge àwọn èèyàn ló gbà bí ẹni gbàgbọ́ ọtí mo sọ fún àwọn èèyàn pé ká tó ṣòṣà láti ń ṣòṣà mi ò mọ Baba Solomon from anywhere mi ò rí àjọjókòó sọ̀rọ̀ rí orí afẹ́fẹ́ náà ni nígbà tọ́lọ̀ ti jẹ́ kí tọ́lọ̀ ti ṣe ayé ní ayé ìrọ̀rùn tó yìnbó ti sáyé dẹ̀rọ̀ orí social media láti ríra so nígbà tá a dẹ̀ pàdé tá a jọ sọ̀rọ̀ àìsí ní nọ́mbà ń pera wá sí gbogbo ẹ̀ à ń fọ̀rọ̀ tó omi torí ọ̀rọ̀ ibẹ̀ lẹ́nìkan tí wàá pè mí pé Adágúnró èèyàn mímọ́ wọn ni o èèyàn mímọ́ wọn gidi ni ọba yìí o ní Solomon ọba Solomon kí n ṣọ́ra o tí n bá pọ̀ tínú mi lẹ̀ ó máa fi ṣe gẹ́gẹ́ bí sọ pé mi fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀pọ̀ yẹn kínní wọ́n á àwọn àǹfààní ìbẹ̀rẹ̀ wọn fẹ́ mú un kí ni àwọn àṣẹ báyìí tó lóun rí i pé àti fẹ́ máa tẹ̀sán ọkọ̀ lóṣìṣì ìwé ẹ̀ lọ ti tẹ́sí iṣẹ́ bọ́ sí mi lára ìdọ̀wọ́ fídíò yẹn ibìkan wọn ní fídíò tó ti tẹ́sí iṣẹ́ bọ́ lára mi ibìkan wọn bẹ tẹ́mi kan ti gbé sórí tí mo ti yin sí rí fúnra mi báyìí náà fídíò yẹn ọmọ ẹ wá pé mọ́ ní àbábá Solomon ó follow page ní bàbá wọn ní pé mo fẹ́ ṣe program lálẹ́ pẹ̀lú Baba Solomon báwa láyé fẹ́ ṣe a ní kíní kan èpè la máa kó síbẹ̀ bí olúgbòhùn bí àfọ̀ṣẹ la máa kó síbẹ̀ tó bá fẹ́ lọ sóde inú ẹ̀ la máa kó sí ó ní bàbá ẹ pa ọ̀dà ẹ tún àwọn ṣe fún ni o ẹ má fi ayé hàn o torí wọn náà fẹ́ fi ń ṣeré ni wọ́n fi ń parọ́ bá pẹ́pẹ́ yẹn gbàgàn tẹ bá gbọ́ dáadáa ẹ pé pẹ́pẹ́ yẹ jáde nù kìíní yẹn pẹ́pẹ́ yẹ bó ṣe wà yẹn níṣẹ́ báyìí kò sí ìtọ́jà lè kó síbẹ̀ kò sí nǹkan tá a lè kó ọmọ síbẹ̀ a lè gbé ìwo àfọ̀ṣẹ síbẹ̀ a lè gbé ìwo olúgbòmù síbẹ̀ a lè gbé ọṣẹ tá a ti parí tán sínú ẹ̀ tá a fẹ́ kó travel jáde ẹ má nídìí a máa fún
nígbà táwọn náà ti rí pé ẹ̀sán máa fún wọn wá ṣeré ni àwọn náà ń dà ẹ̀jẹ̀ ká fún wọn tòun náà ṣeré iṣẹ́ yẹn kẹrẹ̀ rí wọ́n máa fi pín ibi idán lójú ọdún àwọn eégún kankan yẹn ni it's not oògùn ilẹ̀ sábàmúdá wọ́n fi máa ń ṣeré ni sí kankan bẹ́ẹ̀ ara. ẹ ń sọ̀rọ̀ lọ bàbá pé kò sí nǹkan bẹ́ẹ̀. kò sí kankan bẹ́ẹ̀ èrè ọwọ́ lásán làbí ṣeré pa lásán làbí ṣe kò sí kankan bẹ́ẹ̀ àwọn tájọ plan ni ká ṣiṣẹ́ yẹn bàbá torí èmi ti fẹ́ máa mo jẹ́ dákẹ́ pé mi ń pẹ́ pọ̀ tí inú mi fi hàn fi sínú mi èèyàn ìyẹn náà ló padà káwọn náà débẹ̀ pé nínú ọ̀rọ̀ mẹ́wàá tí pátápátá sọ yẹ kan jáde èrè lásán ni kò sí kankan bẹ́ẹ̀ mo fi lórí ìbàdàn búra ṣé mo pé nínú tó bá ṣe ọdún eégún bí nǹkan lọ́wọ́ ó yà á lẹ́màá rí bẹ́ẹ̀ so àwọn tí ń lu ara wọn ó ní fẹ́ẹ́ fà ṣe expert sí ṣé mi tó tí ọmọ ẹni bàbá ẹ jẹ́ ká ṣe báyìí fún wọn ẹ jẹ́ ká náà ṣe báyìí fún wọn sọ pé tóun ti fi ṣe dán lọ́dún eégún rẹ ni ẹni tó wọ́n aṣọ onídán tó wọ́n fúlógún náà tó lọ lò sọ pé yóò jà ìbò tó bá jókòó lórí òògùn ẹ jẹ́jẹ́ adéṣògùn bọ̀ nísìnyí bára ṣe kéré nísìnyí ilẹ̀ tẹ̀ta sí díẹ̀ ààrẹ ní ṣùgbọ́n ní gbẹ ọlọ́run ló máa rìn gbọ́ ṣé ní gbogbo yẹn nígbà tó kọ́kọ́ jẹ púpọ̀ lórí rẹ̀ ní pé social media ìṣubú bẹ́ẹ̀ pọ̀ ju rere bẹ́ẹ̀ lọ torí táìmù yẹn wọ́n rí pé iṣẹ́ tí mo ṣe labalábá ń gbà yẹn tí ìṣàyẹ̀ máa laná tá máa sọ ọsọ mẹ́lọ́bà tí inú mẹ́tọ́ bá gbé nǹkan yẹn lọ́wọ́ wọ́n tún ní magic stone láfi síbẹ̀ ìyẹn mẹ́tọ́ ń pè bẹ́ẹ̀ ìrírí láyé mi rí wọ́n tún ní kámbàdì ni mo fi ọlọ́run búra láti ọmọ sí dé ayé bí a mo fọwọ́ bo kámbàdì báyìí láyé mi rí wọ́n á tún rò pé ẹ̀sìn àfi máa wádìí ayé wọ́n wá ń wá wọn ò rí díẹ̀ ní gbogbo ọgbọ́n tí wọ́n dá ẹ̀ pé social media máa ń mistake yẹn ni ire tó bá ṣe ń bẹ̀ wọn ò ní bẹ́ẹ̀ fẹ́ lójú kiri but mistake yẹn kan tó bá ṣe yẹn wọ́n á bẹ̀rẹ̀ fún ọ sí gbàgbà ṣùgbọ́n náà wọ́n bá ìsinmi lábọ̀sí mi ò sọ nídán mo fi ọba tó lè múra mi ò sọ nídán ṣùgbọ́n gbà tó ti fún mi pé bàbá aláyé yẹn ẹ máa pọ̀tì níyì fún o ẹ̀yin náà gbé ṣe ní o wọ́n tó sì mọ̀ pé mi ò sọ nídán lóyè kìí tó ṣẹlẹ̀ lójú àyẹn ṣẹlẹ̀ pé èso nídán wáyé pọ̀ nídán ni onídán ò jẹ lọ àṣeyìn òní tún bẹ́ẹ̀ onídán máa jẹ lọ àtúndẹ̀ tó máa nít gbogbo àwọn tó máa ṣe báyìí kórókóró owó rè irọ́ ni ìdán ni ìsọ́ ti dánjàre ọpọlọ ni kí náà gbèrè ọpọlọ ìdán náà ni a ọ̀padà kan ó sì máa jìkì kan lójú yàn kí wọ́n á múlẹ̀ kẹ̀mí ní ìsìn báyìí kí wọ́n á ní mò ń yọ láti ẹ̀rọ báyìí eré ọwọ́ nùgbù yẹn kì í sóògùn ẹni tó rí fọ́ta fún lọ́sẹ̀ ẹ̀fọ́rí tó rí lọ́la pé lóògùn ẹni tó bá nínú wá sọ́dọ̀ wa ta fún lóògùn tí nínú lọ lágbèrè kó lóògùn ẹni tó gbé sókè wá sọ́dọ̀ ẹ̀ ta tọ́jú ẹ̀ tó gbádùn ló gbè lóògùn tó gbé pépé ẹ̀kẹ́ jáde ní kékeré nìkan dáadáa ni kò sí kankan bẹ́ẹ̀ kò sí kankan bẹ́ẹ̀. ẹ ṣeun bàbá